A kí wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa lénìí o. Àṣàkẹ́ Akọ́mọlédè. Ó yá wo ojú pátákó ká ka àwọn nǹkan tí ó wà ńbẹ̀. Ṣó lè rí dáadáa? Láti so kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì pọ̀ nínú èdè Yorùbá, a máa ń lo ìlànà sílébù kọ́nsọ́náǹtì, sílébù àti fáwẹ́lì láti lè so àwọn ọ̀rọ̀ papọ̀. Èyí ni a mọ̀ sí àkànpọ̀ láti pilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ dídá, to start words. Tí a bá fẹ́ máa kọ́kọ́ pe àwọn ọ̀rọ̀, a máa nílò láti so kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì papọ̀. Kàmílá, èkíní tá a máa kọ́kọ́ ṣe ni àwọn fáwẹ́lì èdè Yorùbá. A gbọ́dọ̀ mọ̀ fáwẹ́lì èdè Yorùbá ó ní a, e, ẹ, i, o, ọ, u. Èló ni gbogbo fáwẹ́lì èdè Yorùbá? Ó jẹ́ méje, 7. Méje ni fáwẹ́lì èdè Yorùbá. Kọ́nsọ́náǹtì jẹ́ mélòó? Èló ni kọ́nsọ́náǹtì èdè Yorùbá tí a ní? 18. 18. We have 18 consonant sound in Yoruba language. 18. Méjìdínlógún. Àwọn méjìdínlógún tó jẹ́ kọ́nsọ́náǹtì èdè Yorùbá tá a ní, òun náà ni bí, dí, fí, gí, gbì, hí, jí, kí, lí. Kàmílá, ṣó ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni ma. Mo rò bóyá o sí ń bẹ̀ ni kí n má kọ̀ wá máa wá ka àwọn nǹkan tá à ń kà sílẹ̀. O gbọ́dọ̀ wà ń bí. Tí mọ̀nàmọ́ná bá ṣe mọ̀nàmọ́ná yẹn nẹ́tíwọ́ọ̀kì, á padà bẹ̀rẹ̀. Bí tí mo kà dé nísìnyí, o ò gbọ́ dáadáa. Méjìdínlógún ni kọ́nsọ́náǹtì èdè Yorùbá tí a ní. Méjìdínlógún. Kọ́nsọ́náǹtì èdè Yorùbá 18. Bí, dí, fí, gí, gbì, hí, jí, kí, lí, mí, ní, pí, rí, sí, ṣí, tí, wí, yí. Yẹn ni àwọn kọ́nsọ́náǹtì tí a ní. Ṣé ó hàn dáadáa? Ó rí dáadáa lójú pátákó? Kàmílá? Yes, auntie. Ṣó lè rí dáadáa? Can you see it very well? Ṣó tóbi dáadáa? Is it bold enough on our whiteboard? Tó bá rí dáadáa kó jẹ́ kí n mọ̀. A máa wá jọ kà papọ̀ nísìnyí. Bí a ṣe lè so wọ́n pọ̀ léléyìí. Tí a bá mú kọ́nsọ́náǹtì kan tí a sì fi fáwẹ́lì kan mọ́ ọ, ó máa fún wa ní ìró sílébù kan. Ìró sílébù kan tó máa fún wa, òun ni tá a bá mú bí àti a jẹ́ bá. Tá a bá mú wí àti a jẹ́ wá. Tá a bá mú bí àti ì a jẹ́ bí. Ìyẹn ni sílébù kan. Ẹ pé a ní ìró sílébù bí a ṣe máa ń pín àwọn ọ̀rọ̀. So sílébù kan òun ni kọ́nsọ́náǹtì kan àti fáwẹ́lì kan. Tá a bá wá pè papọ̀ tó máa fún wa ní ọ̀rọ̀ wá. Eat, jẹ. Tá a bá mú tí àti u, kọ́nsọ́náǹtì tí àti fáwẹ́lì u, tá a bá so papọ̀, á fún wa ní two. Tàbí two. Untie, two. Àpò yẹn bá mi tú. Kí ló wà nínú ẹ̀? Tú báàgì yẹn. Tú owó tó ta sétí aṣọ. Bá mi tú owó tí mo ta sétí aṣọ. Two, untie. Ṣé Kàmílá wà ńbẹ̀? Bẹ́ẹ̀ni ma. Ṣó ó ti yé ẹ bá ṣe lè máa mú àwọn ọ̀rọ̀ papọ̀? Yẹn ni kọ́nsọ́náǹtì. Tó bá mú kọ́nsọ́náǹtì
tó wá fi fáwẹ́lì kan sí ó máa fún wa ní sílébù kan. Sílébù kan ó máa wá jẹ́ ọ̀rọ̀. Fáwẹ́lì àkànpọ̀ sílébù àpẹẹrẹ òun ni lọ. One vowel sound and one consonant sound. Tó bá wá mú papọ̀, you can be pronounce it. Wá, já, dé, bé, bẹ́, bù, bó, bọ́. Sílébù ọ̀rọ̀ kan nìyẹn. Ó yá jẹ́ kí a wá kọ àpapọ̀ báyìí o Kàmílà. Láti so kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì pọ̀. Nínú èdè Yorùbá, a máa ń lo ìlànà sílébù kọ́nsọ́náǹtì plus fáwẹ́lì. Èyí ni a mọ̀ sí àkànpọ̀. Láti ìpìlẹ̀ ọ̀rọ̀ dídá, tá bá fẹ́ bẹ̀rẹ̀ àti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ àbí kọ ọ̀rọ̀ sílẹ̀ tàbí pé ọ̀rọ̀ jáde lẹ́nu. Fáwẹ́lì jẹ́ ẹ̀mí ọ̀rọ̀. Àwọn méje ni wọ́n jẹ́ fáwẹ́lì àìrọ́múpè. Fáwẹ́lì àìrọ́múpè òun náà ni a, e, ẹ, i, o, ọ, u. Fáwẹ́lì àìrọ́múpè yìí la máa mú pẹ̀lú kọ́nsọ́náǹtì tó máa wá fún wa ní sílébù ọ̀rọ̀ kan. Ó yá Kàmílà, ṣó lè kà á? Can you read what is on our board there? Ṣé? Bàbá. Ó yá, èwo ló tẹ̀lé yẹn? Ó yá kà jáde kárí. Ka ọ̀rọ̀ tó tẹ̀lé. Ṣé o rí dáadáa? Bẹ́ẹ̀ ni mà. Kí ló tẹ̀lé bí a yẹn? Bá, then bàbá. Ọ̀rọ̀ wo ló tẹ̀lé? Lọ. Lọ. Kí ni lọ? Go. Go ní èdè Gẹ̀ẹ́sì. Lọ. Go. Èwo ló tún tẹ̀lé yẹn? Jẹun. Jẹ, jí, ẹ, jẹ. Jí ó jẹ́ kọ́nsọ́náǹtì. Ẹ ńkọ́? Kí ni ẹ yẹn? Abẹ́ ibo ni a pín ẹ yẹn sí? Jí ó jẹ́ kọ́nsọ́náǹtì. Ẹ ńkọ́? Kàmílà, ẹ. Yes, sir. Ẹ jẹ́ fáwẹ́lì. Ẹ is among vowel sound. Ẹ fáwẹ́lì ni. Jí consonant. Then when you take one consonant and one vowel, one consonant, one vowel, it will give you one syllable. Ìyẹn ni jẹ. Eat, jẹ. A fún ẹ ní sílébù ọ̀rọ̀ kan. Jẹ, eat. Rí àti ìyí ńkọ́? Rí àti ìyí á jẹ́ rí. Rí, mo rí ẹ lánàá. Mo rí, mo rí, mo rí, mo rí. See, see, rí. Ṣé o rí? Kàmílà, can you see? Bẹ́ẹ̀ ni mà. Ṣé o rí? O rí dáadáa. That is rí. Rí. Yeah. Rí. Ì. Rí. Sí. Rí yẹn sílébù ọ̀rọ̀ kan ni. It's one syllable. One syllable. Rí sílébù ọ̀rọ̀ kan. Consonant, vowel. Consonant àti vowel. Rí. Tí àti u kí ló jẹ́? Tú. Rí òní. Tí, u. Tí, u.
Chi, U, Tu, Two, untie. Two. Bá mi tú àpò ìléwọ́ yẹn, bá mi tú. Bá mi tú inú ẹrù yẹn. Tubata. Tú bàtà. Ẹ pàtẹ́wọ́ fún Kàmílá. Tú bàtà. Tú gèlè ẹ. Tú gèlè. Tú bàtà. Tú ìró tó wà ní ìdí ẹ̀ yẹn. Tú. Untie your wrapper. Tú gèlè ẹ. Tú bàtà. Tú dáadáa inú àpò yẹn. Mo fi owó síbẹ̀. Tú dé ìsàlẹ̀. Tú dé ìsàlẹ̀. That is tú. Wàá rí níbẹ̀. Tú dáadáa. Untie. Tú. Then tó bá di nǹkan kan tá a dì tá a wá tú. Tán dì tán wá ní kó tú. Untie. O lè tú àpò. Àtú àpò. Àpò ìrẹsì. A ní kó tú. Ṣé ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn, Kàmílá? Bẹ́ẹ̀ni mà. Jẹ́ ká bọ́ sí ìpele ibòmíì. Ẹ̀yin ni ọwọ́ ẹ tẹ̀lé wa lórí ìkànnì Àṣàkẹ́ Akọ́mọlédè. Jẹ́ ká wá jọ kà á láti òkè. Ó yá, Kàmílá, o máa wá kà á láti òkè. Ó yá, láti sọ kọ́nsọ́náǹtì. Ó yá kà á. Kà á láti bẹ̀rẹ̀. Tó wà lójú pátákó. Ó yá, read it. Kà á fún wa ká gbọ́. Bí a bá bàbá. Lí ọ lọ lọ́gùn. Jí ẹ jẹun. Eat. Rí sí. Untie. Two. Untie. Untie. Ẹ pàtẹ́wọ́ fún Kàmílá o. Ó yá, jẹ́ ká wá padà sókè síwájú sí iye fáwẹ́lì tá a ní nínú èdè Yorùbá àti kọ́nsọ́náǹtì. Kàmílá, fáwẹ́lì mélòó ló wà nínú èdè Yorùbá?